ìṣẹ̀ṣe làgbà ìṣẹ̀ṣe làgbà ìṣẹ̀ṣe ni. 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 Ìbà f'Olúwa kábíyèsí kádúpẹ́ lórí. Ọba ẹ̀ka Dr. Samuel Olúṣẹ́gun Adédìrí ọba wàrà ìwàrà Ifẹ̀ ọba dé alákọ̀ọ́kọ́ àrólé orò káàkiri àgbàlá. Kí bàbá wa dé ó sì ní ọ̀dájọ́ ẹlẹ́ẹ̀kejì ọ̀hún ní gbogbo ìpínlẹ̀ fẹ́ ní pápẹ́lẹ́ bàbá gangan lọ́gọ́dún wípé olórí aládé pẹ̀lú nílẹ̀ káàró ìjìnlẹ̀. Ọba Olúṣẹ́gun Adédìrí ọba wàrà ti ìlú Ìwàrà bẹ́ẹ̀ kú ọdún orò ti ọdún yìí máa ṣe ọdún yìí máa ṣàbọ̀dún ọdọọdún sákúsákú ọdọọdún ló wà ọdọọdún náà máa bẹ̀ wọ́n ní ọdún ilé ìgbà. Ìyálàjẹ ti ilẹ̀ Ìwàrà aya ilé ìwé mo fi àsìkò yìí kan pé ọkọ̀ ọdún àṣèjìsàmù àṣàmọ́dúnṣẹ́ bí àwọn àdúgbò àwọn ọ̀dọ́ máa lù bàbá ìdá ìgbàlẹ̀ wọn á dé àbúrò wọn á dé. Kẹ́kù ókè bí eku. Kẹ́yẹ ókè bí ẹyẹ. Èyí afọwọ́lọ́gbọ́ ń gbé afọwọ́lọ́ gbangba. Mo ti lọ mo ti bọ̀, mo ti róríṣiríṣi ọdún tí mo rí tí wọ́n ń ṣe lórígun mẹ́rin ayé. Diwali ní India, New Yam Festival, Agugu Fishing Festival, Ẹ̀yọ̀ Festival, Ṣàngó Festival, Egungun Festival.